Owóyẹlé family happy anniversary. Happy wedding anniversary. Ọ̀túnba Kádírì ìwé na dọ́là o. Ọkọ Rálíátù Ìfọláyídé o. Ẹ̀mí yín á ṣe púpọ̀. Happy wedding anniversary. Ọ̀túnba Kádírì ìwé na dọ́là o. Ọkọ Rálíátù Ìfọláyídé o. Ẹ̀mí yín á ṣe púpọ̀. Ọjọ́ tí ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́ o. Gbogbo ọdún kan tẹ́ ṣe gbéyàwó. Ọmọ Owóyẹlé o, mo bá ẹ yọ̀. Congratulations Fọláṣadé mi. Happy wedding anniversary. Ọ̀túnba Kádírì ìwé na dọ́là o. Ọkọ Rálíátù Ìfọláyídé o. Ẹ̀mí yín á ṣe púpọ̀. Ohun tọ́lọ́run bá sopọ̀ kéèyàn kankan kó máa yà wọ́n. Ìfẹ́ Ọlọ́run ni káláya nílé káládé lórí. Ọ̀túnba Kádírì ọkọ Rálíátù mo bá ẹ yọ̀. Congratulations and jubilation. Fọláyídé mo bá ẹ dúpẹ́. Aláyídé tí lóhùn ó ṣọkọ Ṣadé. Adétúnjí tí lóhùn ó ṣọkọ Rálíà. Kádírì bá fẹ́ níṣu lọ́kà lójú bá mọ́. Tinútinú la fi ṣègbéyàwó Fọláṣadé. Ẹ fara yín mọ́ra o, ẹ fara yín mọ́ra o. Ìyàwó pẹ́ lọ́kọ ẹ fara yín mọ́ra. Ẹyẹlé ìfẹ́ ní tẹ̀yìn o. Àdàbà fẹ́ ní tẹ̀yìn Ọ̀túnba Kádírì Àyìndé Adétúnjí ìwé náà dọ́là o. Ọkọ ọkùnrin Fọláṣadé Rálíátù Owóyẹlé tèmi Fọláyídé o. Ẹyẹlé kan kí ibónílé jẹ kó bónílé mu kọ́dọ̀jọ́ kú kọ́ yẹrí o. Ẹ kú oríire happy anniversary. Eré bí eré o, bí àwàdà bí àwàdà. Ó ti pọ́dún kan gbáko tẹ́ ṣègbéyàwó mo wá bá ń dúpẹ́. Mama Princess Kadirat ìdùnnú olúwa Whitney ọmọ Owóyẹlé ìdùnnú Àyìndé ẹ kú oríire. Mama original daddy's fashion àní ẹ kú ọdún mo bá yín dúpẹ́ o. Kì í ṣe mímọ̀ ṣe agbára kọ́ kéèyàn jọ gbé pọ̀ títí tí fi wá ń kadún oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni. Fọláyídé mo bẹ̀ yọ̀ mo bẹ̀ dúpẹ́ o. Aya Ọ̀túnba Kádírì Àyìndé mi Adétúnjí ìwé náà dọ́là. Fọláyídé for life ó kú oríire. Ọ̀túnba Àyìndé mi ọmọ wọn níjẹ̀dẹ̀ ní Kòròdú ọ̀gá. Ọmọ olówó inú ẹ̀jà ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Ọmọ Sìnwírẹ̀ wà lókè ọ̀tà ọ̀nà. Àyìndé ọmọ alárẹ̀mọ́sẹ̀gì ọmọ akénígbó kẹrù bèrò ọ̀nà. Ọmọ màgbó ògbórè mo kí ẹ kú oríire. Àyìndé ọmọ ọmọlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ líkọpa límẹ̀rù ògúdú o. Ọmọ líwẹ̀lì kọrọ. Ọmọ Kòròdú oríwo. Ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí. Yóò gún bí ọgbọ̀n ń bẹ̀lẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ. Àyìndé o ọmọ awáyé má bàtì sẹ́wà. Ìkòròdú ọ̀gá ni ó tí ọ̀sá làárù ọ̀gá sá ni gbogbo wọn lé bàbá tó gbé bí ọlọ́mọ. Congratulations Ọ̀túnba kú inú Ìkòròdú pátápátá. Ọmọ ọba Kárìgbò nírẹ̀mọ Jẹ̀bú Màláre ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Queen Rálíátù Fọláyídé for life ní kí n bó ń dúpẹ́ lọ́wọ́ gbogbo èjìká tí ọ̀já kásá ọjà bọ̀ o. Ó ní dúpẹ́ lọ́wọ́ màmá wa Madam Sidikat Lásìsì ìyá alátẹ ìyá rẹ̀ Àtàlájì Ojúlárí pẹ̀lú Mr Olúṣọlá Ismail mi pẹ̀lú Madam Kudirat Ògúnnùsì mi Màmá Lúgbà Àtàlájì Fatai Agbẹ́sìngà Màmá Bímbọ̀ Big Mummy Àtàlájà Lọ́fíkàt Àyọ̀ká Owóyẹlé ìyá ọkọ l'Amẹ́ríkà wọn ní kí n pẹ̀lú Alájà Múyìmí Big Mummy Owóyẹlé ní kí n o. Alájà Káúsára Ọ̀gbàrà yankí lọ́mọ ń pẹ́ o. Fọláyídé for life ní dúpẹ́dúpẹ́. Wọ́n ti ní dúpẹ́ lọ́wọ́ dádì Kamilu Tiger wa pẹ̀lú Brick Brother Báyọ̀ Kébì ọmọ Owóyẹlé o. Wọ́n tún ní dúpẹ́ lọ́wọ́ Princess Karimot Anna pẹ̀lú Sister Bọ́láńlé o. Rasak Iyowu Alhaji Samson dín ni wọ́n ní dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Fọláyídé for life ní kí n wá dúpẹ́ lọ́wọ́ King Doro Ìlábẹ̀ àti Alimọ̀ Ìlábẹ̀ Galaxy outfit pẹ̀lú Sọmí Òyìnbó Onígẹ̀dú nílùú Sàgámù o pẹ̀lú Bọ́lá Ismaila Latifat Alámọ̀lá Àtàlájà Sẹ̀míà Basira Alájà Faidat Elégùṣì o pẹ̀lú Fúnkẹ́ Owóyẹlé àti Fausa Owóyẹlé o àti Bàmí Akíìmù Aláàgó Àtàlájì Ẹbẹdí gbogbo ládéládé gbogbo lóyè ẹ̀yin ọ̀tọ̀kùn lúlu ẹ̀yin èèyàn jankan-jankan táwọn lè dárúkọ lọ́rẹ̀ ọkọ àti lọ́rẹ̀ ìyàwó. Queen Fọláyídé ní dúpẹ́dúpẹ́ kí n dúpẹ́ pẹ́ òkun mọ́lẹ̀ ẹ̀kú àdúró tì. Oníire láwọn bára wa ṣe lágbára Ọlọ́run ọba. Ẹ̀kú ọdún mo bá ń dúpẹ́ tí wá sọdún yìí ẹ̀ nífi ṣàṣemọ lágbára Ọlọ́run ọba. Ọ̀túnba Kádírì àti Queen Rálíátù ìgbọ́dún ọdún kan ni èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. Èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. Owóyẹlé family happy anniversary. Happy wedding anniversary. Ọ̀túnba Kádírì ìwé na dọ́là o.